أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Aus bin Afra ni wọ́n tún máa ń pè wọ́n. Afra ó ní orúkọ ìyá wọn, ìran Banu Najjar ni wọ́n ti wá. Hazrat Muaz àti Hazrat Muawiz wọ́n jẹ́ ọmọ ìyá Hazrat Auf. Hazrat Auf wọ́n wà nínú àwọn Ansari mẹ́fà ọ̀hún tí wọ́n kọ́kọ́ gba bayat ní Mecca. Wọ́n sì kópa nínú bayat Akbar. Nígbà tí wọ́n gba Islam tán, àwọn àti Hazrat Aswad bin Zurara àti Amara bin Azm àwọn ni wọ́n fọ́ àwọn òrìṣà Banu Malik bin Najjar ní ọjọ́ ogun Badr. Nígbà tí ogun lọ lọ́wọ́, Hazrat Auf bin Afra wọ́n bi òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, kí ni nǹkan tí Ọlọ́run ọba ń yọ́nú sí jùlọ nípa ẹrúsìn rẹ̀? Òjíṣẹ́ náà sallallahu alayhi wa sallam sọ wípé lórí wípé ẹrúsìn ọ̀hún ó wà ní ojú ogun tí ó sì ń jà láì ní ìfòyà àbí àhámọ́. Èyí ni wípé lójú ogun kò gbọdọ̀ ní ìfòyà. Lára eléyìí ó ní Hazrat Auf ṣe gbé àhámọ́ra ogun wọn kúrò tí wọ́n sì tẹ̀síwájú nínú ìjà títí tí wọ́n ṣe jẹ́rìí ikú. Auf bin Haris àti ọmọ ìyá wọn, àwọn ni wọ́n ṣe ikú pa Abu Jahl lójú ogun Badr. Nínú hadith àti àwọn ìwé ìtàn, lójú ogun Badr, àwọn tí wọ́n ṣe ikú pa Abu Jahl, a rí orúkọ wọn tí Hazrat Auf bin Afra náà wà nínú wọn, gẹ́gẹ́ bí a ṣe ti ṣàlàyé ní ìṣáájú. Nínú Sunan Abi Dawud ó wà yí pé orúkọ wọn ni Auf bin Haris. Àwọn orúkọ méjèèjì yìí náà ní tiwọn, wọ́n máa sábà pè wọ́n. Ní ṣókí, wọ́n wà nínú àwọn tí wọ́n ṣe ikú pa Abu Jahl tí àwọn náà sì jẹ́rìí ikú nínú ojú ogun Badr. Sàbí tí ó kàn tí a sọ nípa wọn, àwọn ni Hazrat Abu Ayyub Ansari. Hazrat Abu Ayyub Ansari orúkọ wọn ni Hazrat Khalid, tí bàbá wọn sì ń jẹ́ Zaid bin Kulayb. Wọ́n mọ̀ wọ́n pẹ̀lú orúkọ wọn àti ìnagijẹ wọn. Hazrat Abu Ayyub Ansari wọ́n wá láti ìran Ansari ní ẹ̀ka ti Khazraj ti Banu Najjar. Hazrat Abu Ayyub Ansari wọ́n kópa nínú Akbar ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú àwọn sàábé 70. Orúkọ ìyá wọn ni Hind bint Sayyid, tí ẹgbàá mìíràn sì sọ pé Zahra bint Saad òní orúkọ wọn. Hazrat Abu Ayyub Ansari orúkọ aya wọn ni Hazrat Hassan bint Zaid, tí wọ́n sì bí ọmọkùnrin kan fún wọn tí í ṣe Abdulrahman. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n sọ fún Hazrat, wọ́n ṣe ìjọmọ̀yá láàrin Hazrat Abu Ayyub Ansari àti Hazrat Musa bin Umair. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tí wọ́n ṣe hijira tí wọ́n wọ Medina, títí tí wọ́n fi kọ́ Masjid Nabawi àti ilé wọn, ilé Hazrat Abu Ayyub Ansari ni wọ́n gbé. Nínú Siratu Khatamun Nabiyyin, Hazrat Mirza Bashir Ahmad Sahib wọ́n ṣe àlàyé báyìí pé
ìyẹn nípa bí òjíṣẹ́ náà sàlám bí wọ́n ṣe gbé ilé pé nígbà tí wọ́n dé ọ̀dọ̀ àwọn Banu Najjar ọ̀rọ̀ yìí wáyé pé ọ̀dọ̀ ta ni òjíṣẹ́ náà sàlám máa gbé. Àwọn ènìyàn kọ̀ọ̀kan nínú ẹbí kọ̀ọ̀kan ni wọ́n fẹ́ kó ṣe pé àwọn làwọn yóò rí iyì yìí tó ṣe pé látàrí ìfẹ́ àwọn kan tó bẹ̀rẹ̀ sí ní mú ràkúnmí òjíṣẹ́ ńlá. Nígbà tí wọ́n rí èyí wọ́n sọ pé ẹ fi ràkúnmí mi sílẹ̀ nítorí pé ó ti gbàṣẹ látọ̀dọ̀ Ọlọ́run bàbá yìí ibikíbi tí Ọlọ́run bàbá fẹ́ ni yóò jókòó sí. Bí wọ́n sì ṣe ń sọ eléyìí wọ́n ní kí wọ́n fi ràkúnmí àwọn sílẹ̀. Ràkúnmí tẹ̀síwájú tó bá sì rìn síwájú díẹ̀ tí ó fi dé ilẹ̀ eléyìí tí wọ́n padà kọ́ Masjid Nabawi àti ilé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sí, tí ó sì jẹ́ ilẹ̀ àwọn ọmọ òrukàn méjì ní Medina. Ó jókòó, ó bá tún dìde, ó tẹ̀síwájú láti máa rìn síwájú, ó gbé ìgbésẹ̀ díẹ̀, ó sì tún darí, ó sì jókòó sí ibi tí ó fi kalẹ̀ sí lákọ̀ọ́kọ́. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ pé hada insha Allahul manzil, pé ó ti fojú hàn báyìí pé nínú ìwòye Ọlọ́run ọba ibi báyìí ni a ó gbé. Wọ́n sì tọrọ àdúrà lọ́dọ̀ Ọlọ́run ọba báyìí ní ràkúnmí tó dìde, tí wọ́n sì ń sọ pé ilé ta ni ẹni tí ó súnmọ́ ibi báyìí jù lọ. Nínú àwọn mùsùlùmí Abu Ayyub Ansari ni wọ́n dìde ní kíákíá tí wọ́n sì bọ́ síwájú wípé ilé òjíṣẹ́ Ọlọ́run ọba ilé mi ni, èyí sì ni ilẹ̀kùn mi, nítorí náà ẹ wọlé. Wọ́n sọ pé ẹ wọlé kí ẹ sì pèsè ìyẹ̀wù kan fún wa. Abu Ayyub Ansari wọ́n wọlé kíákíá, wọ́n tún lé wọn ṣe, wọ́n sì jáde. Òjíṣẹ́ náà sàlám wọlé pẹ̀lú wọn. Ilé yìí jẹ́ alájà méjì. Abu Ayyub fẹ́ kí ó ṣe pé òjíṣẹ́ náà sàlám wọn yóò wà ní àjà òkè, ṣùgbọ́n níwòye pé àwọn ènìyàn tí wọn yóò máa wá pàdé àwọn kí wọ́n lè wà nínú ìrọ̀rùn, wọ́n náà ní kí wọ́n wà ní ìsàlẹ̀. Ibẹ̀ sì ni wọ́n kọ́ wọ̀. Nígbà tí ó di alẹ́, Abu Ayyub àti aya wọn ò lè sùn nítorí ìwòye pé òjíṣẹ́ náà sàlám ń bẹ ní ìsàlẹ̀ àwọn tí àwọn sì ń bẹ lókè wọn. Nígbà náà ló tó di pé ní òru òun náà ní ìkan nínú àwọn ìkòkò omi fọ́, tí Abu Ayyub sì fòyà pé kí omi kankan má kàn sí ìsàlẹ̀. Báyìí ni wọ́n ṣe sáré mú aṣọ wọn tí wọ́n sì jẹ́ kí wọ́n fi nu omi náà kí ó lè gbẹ. Nígbà tí ilẹ̀ mọ́, wọ́n bọ́ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pẹ̀lú ìrìn kíkímọ́ ni wọ́n sì sọ wípé kí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kí wọ́n jọ̀wọ́ kí wọ́n bọ́ sí àjà òkè. Wọ́n ti kọ́kọ́ dúró, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn nípa wípé bí wọ́n ṣe rí bí Abu Ayyub ṣe rìn kíkímọ́ tó, wọ́n padà gbà. Ní àsìkò ọ̀hún ibẹ̀ ni wọ́n gbé fún oṣù 6 gẹ́gẹ́ bí Ibn Ishaq ṣe mú ẹgbàá láti wọ́n gbé bẹ̀ títí di oṣù 6 oṣù Safar ní ọdún kejì Hijra. Èyí tó túmọ̀ sí pé títí ìgbà tí wọ́n ti kọ́ ilé tí wọ́n yóò gbé ilé ọ̀hún, ìyẹn ilé Abu Ayyub Ansari, ibẹ̀ ni wọ́n ń gbé. Abu Ayyub wọn a máa fi oúnjẹ ránṣẹ́ sí wọn. Oúnjẹ tí ó bá sì ṣẹ́kù òun ni àwọn ń jẹ. Pẹ̀lú ìfẹ́ àti ìṣòdodo wọ́n máa fi ọwọ́ ìka wọn kan ibi tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam bá jẹ. Àwọn sàbẹ̀ yòókù náà wọ́n máa fi oúnjẹ ránṣẹ́. Nípa ìṣẹ̀lẹ̀ yìí, Hazrat Muslim Maud radiyallahu ta'ala anhu wọ́n ṣe àlàyé, nítorí pé àwọn ọ̀rọ̀ mìíràn máa ń jáyọ eléyìí tí yóò máa jẹ́ tuntun, torí ẹ̀ máa ṣe ka gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ní àfojúhàn nǹkan tí ó wà níbẹ̀ náà ni wọ́n ṣe ní àlàyé, ṣùgbọ́n wọ́n ní ọ̀nà tí wọ́n fi Hazrat Muslim Maud lọ́nà àlàyé tí wọ́n kọ yí pé nígbà tí òjíṣẹ́ ńlá wọ Medina, oníkálukú náà ni wọ́n fẹ́ yí pé ilé wọn ni òjíṣẹ́ ńlá yóò gbé, eléyìí tí ó fi jẹ́ pé wọ́n ní láti fi ràkúnmí wọn sílẹ̀. Ibi tí ó bá sì dúró sí ni àwọn ẹbí náà wọn yóò máa dúró láti kí òjíṣẹ́ ńlá káàbọ̀, tí wọn yóò sì máa sọ pé ilé òjíṣẹ́ Ọlọ́run ọba, ilé wa lélẹ́yìí, ọ̀rọ̀ wa lélẹ́yìí, ẹ̀mí wa sì lélẹ́yìí, tí gbogbo wọn ti wà láti farajìn fún yín. Ilé òjíṣẹ́ Ọlọ́run ọba, a ti ṣetán láti dáàbòbò yín, nítorí náà ẹ jọ̀wọ́ ẹ wà ní ọ̀dọ̀ wa. Àwọn ẹnìkan wọn á tó ní ìwúrí síwájú sí, tí ó fi jẹ́ pé wọ́n máa fa okùn ràkúnmí kí ó lè bá fi kalẹ̀ sí iwájú ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n ìdáhùn tí òjíṣẹ́ náà sàlám fún oníkálukú wọn náà ni pé ẹ fi ràkúnmí mi sílẹ̀, nítorí pé ó ti gba àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba lẹ́ni. Ibi tí yóò fi kalẹ̀ sí náà níbi tí Ọlọ́run bá fẹ́. Ní ẹ̀yìn ọ̀rẹ̀yìn
ó dúró sí ó dé ibi ilẹ̀ àwọn ràkúnmí àwọn ọmọ òrukàn Banu Najjar méjì tí ó sì fi kalẹ̀ síbẹ̀. Wọ́n wí pé ibi tí Ọlọ́run bá fẹ́ kí a gbé leléyìí. Lẹ́yìn náà wọ́n sọ pé ta ló ní ilẹ̀ yìí. Ilẹ̀ ọ̀hún ó jẹ́ ti àwọn ọmọ òrukàn kan. Ẹni tí ó jẹ́ olùṣọ́ wọn sì bọ́ síwájú pé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, èyí ní ilẹ̀ àwọn ọmọ òrukàn báyìí báyìí tí ó sì wà nílẹ̀ fún yín. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam dáhùn pé a ò kí ń gba owó, a lè gba ọrọ̀ ẹnikẹ́ni ní ọ̀fẹ́. Nítorí náà wọ́n fi òdiwọ̀n owó lé tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam tí wọ́n sì kọ́, wọ́n sì ṣe wọ́n fi ìlànà lílẹ̀ láti kọ́ mọ́ṣáláṣí àti ilé wọn síbẹ̀. Lẹ́yìn náà wọ́n béèrè wípé ilé ta ni ẹni tí ó súnmọ́ jùlọ. Abu Ayyub Ansari bọ́ síwájú wípé ilẹ̀ òjílé Ọlọ́run ọba, ilé mi ni ó súnmọ́ jùlọ tí ó sì wà nílẹ̀ fún yín. Òjíṣẹ́ náà sàlám sọ wípé ẹ wọlé kí ẹ bá ṣètò ibi ìyẹ̀wù kan. Ilé alájà méjì ó ní ilé Abu Ayyub Ansari. Wọ́n tọrọ kí òjíṣẹ́ ńlá kí wọ́n wà ní ilé òkè ní àjà òkè, ṣùgbọ́n òjíṣẹ́ ńlá sàlám wò wòye pé yóò nira fún àwọn tí yóò máa pàdé àwọn. Báyìí ni wọ́n ṣe nífẹ̀ẹ́ sí ti ìsàlẹ̀. Àwọn Ansari ìfẹ́ tí wọ́n ní fún òjíṣẹ́ náà sàlám tí ó rin kékin lọ́pọ̀lọpọ̀. Eléyìí ènìyàn yóò ti àtàrà ìṣẹ̀lẹ̀ yìí mọ̀ nípa bí òjíṣẹ́ náà sàlám ṣe rin kékin mọ́. Òun náà ni ó fà tí Hazrat Abu Ayyub bí wọ́n ṣe gbà láyé pé kí òjíṣẹ́ ńlá kí wọ́n wà ní ìsàlẹ̀, ṣùgbọ́n ní gbogbo òru ó ní tọkọtaya lajú sílẹ̀ yìí pé òjíṣẹ́ náà sàlám ń bẹ ní ìsàlẹ̀ àwọn tí wọ́n ń sùn. Báwo ni yóò ṣe ṣe wípé àwọn wà ní òkè ọ̀hún? Èyí ni àfihàn irúfẹ́ tí wọ́n ní òru. Ó ní ìkòkò omi kan fọ́ tí wọ́n wá níwòye pé kómi ó má kàn sílẹ̀. Látara bẹ́ẹ̀ Hazrat Abu Ayyub sáré, wọ́n sì mú aṣọ wọn sí inú omi ọ̀hún láti jẹ́ kí ó gbẹ. Ní àárọ̀ ọjọ́ kejì wọ́n bọ́ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n sì ṣe àlàyé ohun gbogbo eléyìí tí ó mú kí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kí wọ́n padà gbà láti bọ́ sí àjà òkè. Hazrat Abu Ayyub lójoojúmọ́ ni wọ́n máa pèsè oúnjẹ tí wọ́n á sì fi ránṣẹ́ sí ọ̀dọ̀ Káríọlá sallallahu alaihi wasallam. Oúnjẹ tí ó bá sì ṣẹ́kù tí wọ́n bá fi ránṣẹ́ ní gbogbo ẹbí wọn ń jẹ. Ní àsìkò kan ní ìgbà díẹ̀ ó ní àwọn Ansari yòókù náà wọ́n takú wípé àwọn náà gbọ́dọ̀ ní ìpín nínú eléyìí. Èyí ló fi jẹ́ pé tí wọ́n fi kọ́ ibi tí òjíṣẹ́ náà sàlám yóò gbé, àwọn ilé kọ̀ọ̀kan náà ni wọ́n fi oúnjẹ ránṣẹ́ sí ọ̀dọ̀ wọn. Hazrat Abu Ayyub wọ́n ní ẹgbàá wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n dìde ní ọ̀dọ̀ wọn. Òjíṣẹ́ náà sàlám wà ní àjà ìsàlẹ̀. Èyí hadith ẹgbàá tó wà nínú hadith nílé èyí tí mo ti ṣe ní àlàyé kọjá. Òun náà ni ti Hazrat Muslim Maud tí ó ti tán síbẹ̀. Ṣùgbọ́n ní ṣókí Hazrat Abu Ayyub wọ́n sọ wípé òjíṣẹ́ náà sàlám wọ́n dìde nítorí pé Hazrat Abu Ayyub wà ní àjà òkè. Ẹni tó ní ẹgbàá wá sọ wípé ní alẹ́ kan Hazrat Abu Ayyub dìde tí wọ́n sọ wípé òjíṣẹ́ náà sàlám ń bẹ ní ìsàlẹ̀ wa. Báyìí ni wọ́n ṣe bọ́ sí ẹgbẹ́ kan tí wọ́n sì wà ní kọ̀rọ̀ ọ̀hún. Lẹ́yìn náà ni wọ́n tọrọ lọ́dọ̀ òjíṣẹ́ náà sàlám. Báyìí ni òjíṣẹ́ náà sàlám sọ wípé ìsàlẹ̀ ni ó rọrùn jùlọ. Wọ́n dáhùn wípé mi ò lè gbé òkè ibi tí ẹ̀yin wà nísàlẹ̀ rẹ̀. Òjíṣẹ́ náà sàlám wọ́n gbà láti lọ sókè tí Hazrat Abu Ayyub sì wà nísàlẹ̀. Wọ́n á máa fi oúnjẹ ránṣẹ́ sí ọ̀dọ̀ òjíṣẹ́ náà sàlám. Nígbà tí wọ́n bá sì ti dá oúnjẹ padà sí ọ̀dọ̀ wọn, wọ́n á máa béèrè wípé ibo ni èka yín kàn. Wọ́n á sì máa wá ìbùkún látara bẹ̀. Ìyẹn ni wípé ibi tí òjíṣẹ́ náà sàlám bá ti jẹ, òun náà ni àwọn náà ń jẹ. Ní àsìkò kan wọ́n gbé oúnjẹ ránṣẹ́ ilé tó ní áyù nínú. Nígbà tí wọ́n fi ránṣẹ́ sí ọ̀dọ̀ wọn padà, wọ́n béèrè ibi tí ìka òjíṣẹ́ náà sàlám kàn. Nígbà tí wọ́n sọ fún wọn wípé òjíṣẹ́ náà sàlám ò jẹun ní èní, eléyìí fún wọn ní ìfòyà tí wọ́n sì sáré lọ sọ́dọ̀ òjíṣẹ́ náà sàlám lókè pé ṣé áyù jẹ́ ohun èèwọ̀ ni? Wọ́n ní rárá o, bí ó ṣe yí pé mi ò nífẹ̀ẹ́ sí ni. Hazrat Abu Ayyub Ansari náà sọ wípé nǹkan tí ẹ̀yin ò nífẹ̀ẹ́ sí èmi náà mi ò nífẹ̀ẹ́ sí. Àbí kó ṣe pé wọ́n pé nǹkan tí ẹ ò fẹ́ èmi náà ò fẹ́. Ẹni tó ní ẹgbàá sọ wípé àwọn màláíkà máa wá sí ọ̀dọ̀ òjíṣẹ́ náà sàlám. Ẹni tí ó mú ẹgbàá wọn abáyé ni wọ́n ṣe sọ wípé nítorí pé àwọn màláíkà máa wá sí ọ̀dọ̀ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ni ó fà tí òjíṣẹ́ náà sàlám wọn ṣe nífẹ̀ẹ́ sí nǹkan tí ó bá ti lóòórùn. Ṣùgbọ́n kì í ṣe pé ohun ìwọ ni.
nínú Muslim ẹgbàá rẹ̀ wà báyìí pé Hazrat Abu Ayyub Ansari wọ́n ní ẹgbàá wípé wọ́n sọ wípé nígbà tí àwọn bá ti fún oúnjẹ ránṣẹ́ sí ọ̀dọ̀ òjíṣẹ́ lásán sàlám òjíṣẹ́ ajẹ́ nǹkan tí ó bá sì ṣẹ́kù òun ni wọ́n fi ránṣẹ́ sí ọ̀dọ̀ mi lẹ́yìn náà ní ọjọ́ kan wọ́n fi oúnjẹ rán ọmọ wọn eléyìí tí ó ṣe wípé wọn ò jẹ nínú rẹ̀ nítorí pé ó ní ààyù nínú mo tọrọ wípé ṣé oúnjẹ ìwọ̀ ni eléyìí ní bí òjíṣẹ́ lásán sàlám dáhùn pé rárá o ṣùgbọ́n nítorí òórùn rẹ̀ òun náà ni ò jẹ́ kí n nífẹ̀ẹ́ sí wọ́n dáhùn ìyẹn Hazrat Abu Ayyub sọ wípé èmi náà ní ìfẹ́ sí nǹkan tí ẹ̀yin ò bá ti nífẹ̀ẹ́ sí. nínú ẹgbàá mìíràn eléyìí tí ó wà nínú Musnad Ahmad bin Hanbal wọ́n ṣe àlàyé ìṣẹ̀lẹ̀ ọ̀hún báyìí wípé Abu Ayyub Ansari wọ́n ní ẹgbàá wípé òjíṣẹ́ lásán sàlám wọ́n wà ní ìsàlẹ̀ ilé wa tí èmi sì wà ní àjà òkè ní ọjọ́ kan omi dà láti òkè tí mo sì sáré mú aṣọ láti fi nù nítorí pé mo ní ìfòyà yìí pé kí omi má lọ kán sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lẹ́yìn náà mo ní ìfòyà tí mo sì bọ́ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam mo wá tọrọ yìí pé èrè òjíṣẹ́ ọlọ́run ọba kò tọ́ fún wa wípé kí a wà ní òkè yín òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n gbà láti bọ́ sí àjà òkè lára bẹ́ẹ̀ ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam látàrí wọ́n fi ìlànà lélẹ̀ tí wọ́n sì kó àwọn ohun ogun àwọn ẹrù wọn lọ sí òkè àwọn ẹrù kékeré sì ni wọ́n ní nígbà náà wọ́n béèrè wípé ìrẹ òjíṣẹ́ ọlọ́run ọba nígbà tí ẹ bá fi oúnjẹ ránṣẹ́ sí mi mo máa ń wá ibi tí ọmọ àkáwọ́ yín bá hàn níbẹ̀ ibẹ̀ ni mo máa ń fi ọmọ àkáwọ́ tèmi náà sí ṣùgbọ́n oúnjẹ tí ẹ fi ránṣẹ́ sí mi lénìí nígbà tí mo rí mi ò rí ọmọ àkáwọ́ yín níbẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dáhùn wípé òótọ́ ni nítorí pé ó ní áyù nínú èyí nítorí pé ó ní àlùbọ́sà ni ó wà nínú ilé kìí ṣe áyù nítorí pé àwọn màláíkà máa wá sí ọ̀dọ̀ mi ni ò jẹ́ kí n nífẹ̀ẹ́ eléyìí ṣùgbọ́n ẹ̀yin lè jẹ́ Hazrat Abu Ayyub Ansari wọ́n kópa nínú ogun Badr Uhud àti ogun Khandak àti gbogbo àwọn ogun yòókù pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam Hazrat Abu Ayyub Ansari wọ́n ní àlàyé pé ní ojú ogun Badr amúporo tí àwọn ènìyàn sì bọ́ síwájú àwọn ènìyàn òjíṣẹ́ ńlá rí àwọn ẹni ọ̀hún wọ́n sì sọ fún wọn wípé ẹ wà pẹ̀lú mi ìyẹn ni pé kí ẹ bọ́ sẹ́yìn mi ẹ ò gbọ́dọ̀ tayọ mi. nípa tí Hazrat Sofia al-Khitana wọ́n ti ṣe àlàyé eléyìí náà ní ìṣáájú ṣùgbọ́n màá tún àlàyé rẹ̀ ṣe báyìí. nígbà tí Hazrat Abu Ayyub Ansari tí wọ́n ṣe yìgì òní Hazrat Abu Ayyub Ansari wọ́n mú ìdàwọ́ sí iwájú ilé òjíṣẹ́ náà sàlám tí wọ́n sì rìn káàkiri ní àárọ̀ ọjọ́ kejì òjíṣẹ́ náà sàlám ń rí wọn tí wọ́n sọ wípé ìrẹ Abu Ayyub kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ wọ́n dáhùn wípé ìrẹ òjíṣẹ́ ọlọ́run ọba mò ń ní ìfòyà nípa obìnrin yìí nítorí pé wọ́n ti pa bàbá rẹ̀ ọkọ rẹ̀ àti àwọn ẹbí rẹ̀ tí ó sì ṣẹ̀ṣẹ̀ kúrò nínú àìgbàgbọ́ nítorí ẹ̀ ó ní mo ṣe níwòye pé kí n wà ní ìta fún ìdáàbòbò yín lára bẹ́ẹ̀ òjíṣẹ́ náà sàlám wọ́n ṣe àdúrà fún wọn wípé Allahumma hfuz Aba Ayyuba kama bariya fazni wípé ìrẹ ọlọ́run ọba dáàbòbò Abu Ayyub gẹ́gẹ́ bí ó ṣe bó ṣe ṣe ètò ìdáàbòbò fún mi ní gbogbo òru. Imam Suhaili sọ yí pé lára bẹ́ẹ̀ ó ní ọlọ́run bá gba àdúrà òjíṣẹ́ náà sàlám tí ó sì dáàbòbò Hazrat Abu Ayyub títí tí ó fi di pé àwọn ará ilẹ̀ Róòmù gan wọn máa dáàbòbò ilẹ̀ ìsàrè wọn tí wọ́n sì máa tọrọ òjò láti ibẹ̀. Hazrat Mahmud wọ́n sọ wípé àwọn gbọ́ lọ́dọ̀ Hazrat Itban bin Malik Ansari tí wọ́n jẹ́ kan náà àwọn tí wọ́n wà pẹ̀lú òjíṣẹ́ náà sàlám lójú ogun Badr wọ́n máa wí pé mo máa ń kírun fún àwọn ìran mi Banu Salim kó tó kán sí wà láàrin ọ̀dọ̀ mi sí ọ̀dọ̀ wọn nígbà tí òjò bá ti rọ̀ láti sọdá láti lọ kírun lọ́dọ̀ wọn máa nira fún mi. látara bẹ́ẹ̀ mo sọ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí mo tọrọ yí pé mo ti rí tí ojú mi ti lẹ̀ tó sì jẹ́ pé kòtò wà láàrin ilé mi sí ti
ọ̀dọ̀ àwọn ènìyàn mi tí ó fi jẹ́ pé tí òjò bá ti rọ̀ ó máa ń nira fún mi láti sọdá. Látara bẹ́ẹ̀ mo fẹ́ kí ó ṣe pé ẹ̀yin òjíṣẹ́ ńlá kí ẹ wá sí ọ̀dọ̀ mi kí ẹ sì kí ìrun ní àyè kan tí mo lè ṣe ní ilé ìkírun ní ọ̀dọ̀ mi. Òjíṣẹ́ ńlá dáhùn pé màá wá. Lẹ́yìn náà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti Hazrat Abubakar radiyallahu ta'ala anhu wọ́n wá ní sí ọ̀dọ̀ mi tí wọ́n sì tọrọ àyè láti wọlé. Mo fún wọn ní yọ̀ǹda, wọn ò jókòó. Òjíṣẹ́ ńlá dáhùn wípé ní ilé rẹ àyè wo ni o fẹ́ wípé kí n kírun níbẹ̀? Ìyẹn òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam bí wọ́n nípa rẹ̀ nígbà tó ṣe pé wọ́n pè wọ́n láti wá kírun ni wípé ibo ni o fẹ́ kí n ti kírun? Mo sọ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam mo tọ́ka sí ibi tí mo fẹ́ kí wọ́n ti kírun. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dìde tí wọ́n sì ṣe Allahu Akbar tí a sì tò sáfù lẹ́yìn wọn. Wọ́n kí ìrun rákà méjì lẹ́yìn náà wọ́n sálámà. Nígbà tí wọ́n sálámà òun ni àwa náà sálámà tí mo sì dá wọn tọrọ yí pé kí wọ́n dúró láti lè bá jẹ khazira, ìyẹn ọbẹ̀ ẹran eléyìí tí wọ́n ń pèsè fún wọn lọ́wọ́ nígbà náà lọ́hùn. Àwọn ènìyàn agbègbè wọ́n gbọ́ wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ́n wà ní ilé mi. Báyìí ni ó ń bẹ nínú wọn tí wọ́n wá sí ọ̀dọ̀ mi tó fi di pé ilé wa kún. Nínú wọn wọ́n béèrè wípé Malik dà, mi ò rí ní bíbá. Ẹnìkan dáhùn wípé alágàbàgebè ni. Wọ́n béèrè ń pa sàbẹ̀ kan wípé sàbẹ̀ ọ̀hún dà. Wọ́n dáhùn wípé mùnáfìkì ni, kò nífẹ̀ẹ́ Ọlọ́run bá ti òjíṣẹ́ rẹ̀ ni ò ṣe wá. Lẹ́yìn nípa rẹ̀ òjíṣẹ́ náà dáhùn wípé ẹ má ṣe sọ bẹ́ẹ̀, ṣé ẹ ò mọ̀ wípé ó ti sọ la ilaha illallah bí? Ó ti jẹ́rìí la ilaha illallah tí ó sì sọ pẹ̀lú wípé ó ń wá ìyọ́nú Ọlọ́run ọba. Wọ́n dáhùn wípé Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ ni wọ́n mọ̀ jùlọ. Àwa rí gẹ́gẹ́ bí alágàbàgebè látàrí ìṣe rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀. Òjíṣẹ́ sallallahu alaihi wasallam dáhùn wípé Ọlọ́run bá ti ṣe iná ní èèwọ̀ fún ẹni tí ó bá jẹ́rìí sí la ilaha illallah lórí wípé ó ń wá ìyọ́nú Ọlọ́run ọba. Hazrat Mahmud bin Rabi wọ́n sọ wípé mo ṣe àlàyé ọ̀rọ̀ yìí fún àwọn ẹlòmíràn eléyìí tí Hazrat Abu Ayyub Ansari tí wọ́n jẹ́ ẹ̀mẹ̀wà òjíṣẹ́ sallallahu alaihi wasallam náà wà nínú wọn. Ìyẹn ẹni tí wọ́n papòdà ní àsìkò ìjà pẹ̀lú àwọn ará Rome. Ṣùgbọ́n Hazrat Abu Ayyub wọ́n kọ ọ̀rọ̀ mi, wọ́n sọ pé mo fọlọ́n ṣẹ̀rí, mi ò gbọ́ àgbọ́yé rẹ̀ báyìí pé òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ nǹkan tí ó wí pé iná yóò jẹ́ èèwọ̀ fún ẹnikẹ́ni tí ó bá ti ṣe la ilaha illallah. Ní ṣókí wọ́n sọ pé ọ̀rọ̀ yìí dàrú mọ́ mi lójú, ó fún mi ní ìfòyà látara bẹ́ẹ̀. Mo tọrọ níwájú Ọlọ́run báyìí pé tí Ọlọ́run bá fún mi ní ààyè tí mo sì ní àǹfààní láti darí, màá béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ Hazrat Itban bin Malik ní orí gbèdéke pé mo bá wọn ní ààyè. Báyìí ni mo ṣe darí tí mo sì múra hajj àti umrah. Báyìí ni mo sì lọ títí tí mo fi dé Medina tí mo lọ sí ọ̀dọ̀ àwọn Banu Salim. Kí ni mo rí pé Hazrat Itban wọ́n ti di arúgbó tí ojú wọn sì ti ń lọ. Wọ́n kírun fún àwọn ènìyàn wọn lọ́wọ́. Nígbà tí wọ́n parí ìrun tí wọ́n sálámà, mo sálámà sí wọn tí wọ́n sì bi mí pé ta ni mo jẹ́. Mo bi wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì ṣe àlàyé rẹ̀ gẹ́lẹ́ bí mo ṣe ti ṣe àlàyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe àlàyé fún mi ní àsìkò àkọ́kọ́. Wípé bẹ́ẹ̀ ni mo gbọ́ eléyìí dáadáa lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé ẹnikẹ́ni tí ó bá ti ṣe la ilaha illallah iná yóò di èèwọ̀ fún. Ṣùgbọ́n Hazrat Abu Ayyub wọn ò gba eléyìí. Nípa èyí Hazrat Mirza Bashir Ahmad àwọn náà mú ìwòye wọn wá lórí ẹ̀ wípé ọ̀rọ̀ yìí wà nínú hadith wípé man qala la ilaha illallahu yabtaghi bidhalika wajha Allahi. Lórí èyí Hazrat Mirza Bashir Ahmad wọ́n ṣe àlàyé síwájú sí nípa rẹ̀ tí mo sì ka hadith ọ̀hún báyìí wípé Mahmud bin Rabi wọ́n ní ẹgbàá wípé mo gbọ́ ọ̀rọ̀ yìí lọ́dọ̀ Utbah bin Malik wípé òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam wọ́n máa wípé Ọlọ́run bá ti ṣe èèwọ̀ fún oníkálukú ẹni tí ó bá fi àníyàn tí ó pegedé
nípa pé ń wá ìyọ́nú Ọlọ́run ọba ṣe la ilaha illallah. ṣùgbọ́n nígbà tí mo sọ̀rọ̀ ẹgbàá yìí nínú ìjókòó kan tí Abu Ayyub Ansari náà tí wọ́n wà níbẹ̀, wọ́n kọ ọ̀rọ̀ ọ̀hún wípé mo ò lè lẹ́lẹ́gba ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yìí ni wípé òjíṣẹ́ náà sàṣàlà wọ́n sọ ọ̀rọ̀ yìí. lẹ́yìn náà wọ́n kọ síwájú wípé nínú hadisi yìí Hazrat Abu Ayyub Ansari wọ́n mú hadisi kan eléyìí tí ó ṣe pé nípa ti ìlànà rìwáyà ó tọ́, wọ́n mú ìwòye tí wọ́n ìyẹn Hazrat Abu Ayyub Ansari wọ́n fi gbèdéke tí wọ́n lé nínú àgbọ́yé wọn wípé ọ̀dọ̀ ọ̀hún ní ìwòye wọn àwọn wọ́n kọ̀ láti gba hadith ọ̀hún. Mr. Bashir Ahmad tẹ̀síwájú láti máa sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé ó ṣeéṣe kí ó jẹ́ wípé ìdájọ́ Hazrat Abu Ayyub Ansari kí ó má tọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó ń fi ẹ̀rí lélẹ̀ tàbí kí ó jẹ́ wípé wọ́n fẹ́ fi ẹ̀rọ yìí lélẹ̀ wípé àwọn sàbẹ̀ kan ṣàdédé gba hadith bí ó ṣe pé àwọn náà wọ́n máa ṣe ìwádìí lé lórí náà tẹ̀síwájú láti máa ṣe àlàyé wípé ẹ̀rí ó fi ẹ̀rí lélẹ̀ wípé gbogbo àwọn ẹgbà kọ́ ni àwọn sàbẹ̀ a máa gbà bí ó ṣe pé wọn yóò bójú tó ìlànà rìwáyà àti ìlànà dìráyà àti rìwáyà kí ó tó di pé wọn yóò gba hadith ọ̀hún. nípa àlàyé hadith yìí nínú Sahih Bukhari Sayyid Walillah Shah Sahib àwọn náà ṣe àlàyé, wọ́n kọ síbẹ̀ yìí pé Mahmud bin Rabi nípa ìgbà tí Abu Ayyub Ansari tí wọ́n gbọ́ hadisi lọ́dọ̀ wọn, wọ́n kọ hadisi ọ̀hún. àwọn kan wòye pé nǹkan tí ó fà á tí wọ́n ṣe kọ òun náà ni pé kí ènìyàn sọ la ilaha illallah lásán kò ní dáàbòbò ní kúrò nínú iná àyàfi kí iṣẹ́ rere kí ó tẹ̀lé. èyí jẹ́ nǹkan tí ó wà nínú ìlànà Islam tí ó sì tọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ṣe àlàyé síwájú sí wípé ọ̀rọ̀ yabtaghi bidhalika wajha Allah wípé ó ti ṣe àlàyé irú ìjẹ́rìí eléyìí tí la ilaha illallah yẹn jẹ́. òun náà ni wípé eléyìí tí ènìyàn ṣe pẹ̀lú ọkàn òdodo láti wá ìyọ́nú Ọlọ́run ọba fún irúfẹ́ níbẹ̀ iná ọ̀hún yóò jẹ́ èèwọ̀. Shah Sahib tẹ̀síwájú wípé Hazrat Mahmud wọ́n tẹ̀síwájú láti ṣe ìwádìí bóyá kùdìẹ̀kudiẹ kan wà nínú àwọn ọ̀rọ̀ tí àwọn lò. ìgbà tí wọ́n sì ṣe ìwádìí wọ́n rí i pé ọ̀rọ̀ ọ̀hún tí àwọn wí òun náà ni tí ó tọ́. wọ́n tẹ̀síwájú láti máa kọ wípé nípa ìgbàgbọ́ ẹnìkan àti ìjẹ́ alágàbàgebè rẹ̀ kí ènìyàn máa fi hàn níwájú aráyé kò tọ́. wípé kí èèyàn sọ pé mùnáfìkì onílágbájá àbí ìgbàgbọ́ rẹ̀ ò pegedé, nítorí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní ààyè ọ̀hún wọ́n mú ọ̀rọ̀ ọ̀hún, wọn ò nífẹ̀ẹ́ sí nǹkan tí ó jáde nípa ti Ibn Dakhshan. wọn ò fẹ́ kí ó ṣe pé irú ọ̀rọ̀ báyìí yóò máa jáde ní gbangba, torí pé kàkà kí ó mú ìràpadà wá, fìtínà ni yóò máa dá sílẹ̀. nínú ẹgbàá mìíràn láwà yìí pé Hazrat Abdullah bin Abbas àti Hazrat Miswar bin Makhrama wọ́n dé ilẹ̀ Abwa tí wọ́n sì ní àgbáyé ọ̀tọ̀ nípa ọ̀rọ̀ ghusl. Hazrat Abdullah bin Abbas sọ pé ẹni tó bá nínú ara mi lè fọ orí rẹ̀, tí Hazrat Miswar sì sọ pé ẹni tó bá nínú ara mi ò lè fọ orí rẹ̀. ẹni tó ní ẹgbàá ọ̀hún sọ pé Hazrat Abdullah bin Abbas wọ́n rán mi lọ sí ọ̀dọ̀ Abu Ayyub Ansari, mo sì rí wọn tí wọ́n pa kànjá aṣọ ní àsìkò ọ̀hún. wọ́n ní aṣọ tí wọ́n ti fi borí, mo sálámọ̀ sí wọn, wọ́n sì dáhùn pé ta ni ẹ. mo rí pé Abdullah bin Hunayn ni. Hazrat Abdullah bin Abbas wọ́n rán mi sí ọ̀dọ̀ yín ni wípé kí n bi yín wípé báwo ni òjíṣẹ́ náà sàlá ń ṣe máa ń fọ orí wọn nígbà tí wọ́n bá wà nínú aṣọ ara mi. èyí ni wípé wọ́n ti de aṣọ ara mi, torí náà Hazrat Abu Ayyub Ansari wọ́n mú ọwọ́ wọn sí orí tí wọ́n sì gbé aṣọ tí wọ́n fi borí bọ́ sí èjìká. nígbà náà mo ní àǹfààní láti rí orí wọn. lẹ́yìn náà wọ́n sọ fún ẹnìkan yìí pé ẹni tí ó ń dami sí ọ̀dọ̀ wọn yìí pé kí ó dami sí àwọn lórí, lára bẹ́ẹ̀ ó ń dami sí orí wọn. lẹ́yìn náà wọ́n mú ọwọ́ wọn méjèèjì wọ́n fi pàdé ní iwájú orí wọn. wọ́n mú ọwọ́ ọ̀hún síwájú wọ́n sì mú lọ sí ẹ̀yìn. wọ́n sì ní báyìí náà ni mo ṣe rí tí òjíṣẹ́ náà sàlám ń ṣe ní àyè ní àtiwájú bọ́ sí ẹ̀yìn nígbà tí wọ́n bá ń fọ orí wọn.
Hazrat Sayyid bin Musayyib wọ́n ní àlàyé pé ní àsìkò kan Hazrat Abu Ayyub wọ́n rí ohun kankan níbi irùngbọ̀n òjíṣẹ́ náà sàlám tí wọ́n sì mú kúrò tí wọ́n fi hàn òjíṣẹ́ náà sàlám lórí èyí òjíṣẹ́ náà sàlám dáhùn pé kí ọlọ́run bá kí ó mú nǹkan tí Abu Ayyub bá nífẹ̀ẹ́ sí kí ọlọ́run bá mú kúrò fún wọn. Ní ibòmíràn wọ́n sọ pé ìrẹ́ Abu Ayyub kí ìnira má kàn án. Abu Ayyub Ansari wọ́n kópa nínú ogun Jamal Siffin Nalwan nínú àwọn ọmọ ogun Hazrat Ali. Lórí ìgbẹ́kẹ̀lé tí Hazrat Ali tí wọ́n ní fún Hazrat Abu Ayyub Ansari ó fojú hàn nínú ọ̀rọ̀ yìí ní pé ńgbà tí wọ́n ṣe Hazrat Ali ṣe Kúfà ní ilé àkóso Khilafa tí wọ́n ṣe ìrìn àjò lọ síbẹ̀ wọ́n fi Hazrat Abu Ayyub Ansari ṣe gómìnà ní ilẹ̀ Medina tí wọ́n sì wà ń bẹ̀ títí di ọdún 40 ìjìrà títí tí ó fi di pé Yusuf bin Abi Balta ó ṣe àkọlù fún ilẹ̀ Medina. Hazrat Abu Ayyub Ansari nígbà náà ni wọ́n fi Medina sílẹ̀ tí wọ́n sì lọ sí ọ̀dọ̀ Hazrat Ali ní Kúfà. Lẹ́yìn òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àwọn sàbí wọn máa rí owó ọ̀yà gbà láti ilé àkóso Khilafa. Ẹgbàajì ó ní owó Hazrat Abu Ayyub tẹ́lẹ̀ tí Hazrat Ali sọ di ẹ̀kẹ́ méjì. Ẹrú 8 ni ó ń ṣiṣẹ́ lórí ilẹ̀ wọn tẹ́lẹ̀ tí Hazrat Ali sọ wọ́n di 40. Hazrat Habib bin Abi Sabit wọ́n ní ẹgbàá wípé Hazrat Abu Ayyub wọ́n lọ sí ọ̀dọ̀ Amir Muawiya tí wọ́n sì fi ẹ̀hónú hàn nípa gbèsè wọn ò sì rí wọn ní ipò ilé tí wọ́n nífẹ̀ẹ́ sí. Wọn ò bá wọn nípò ilé tí wọ́n nífẹ̀ẹ́ sí. Lórí èyí Hazrat Abu Ayyub Ansari wọ́n sọ wípé èyí ni pé nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí kọ́ ni wọ́n rí, èyí tí wọ́n nífẹ̀ẹ́ sí ni wọ́n rí. Lórí èyí Hazrat Abu Ayyub Ansari wípé mo gbọ́ tí òjíṣẹ́ náà sàlám tí wọ́n wípé lẹ́yìn òjíṣẹ́ náà wípé ẹ̀ ń bọ̀ wá náà ní nǹkan mìíràn wípé ìnáni yín yóò yàtọ̀. Wọ́n á dáhùn wípé kí ni nǹkan tí òjíṣẹ́ náà sàlám fún yín ní ìlànà rẹ̀ ńgbà náà. Wọ́n dáhùn wípé Hazrat Abu Ayyub dáhùn wípé òjíṣẹ́ náà sàlám wípé ẹ̀yin ènìyàn yìí ẹni láti ṣe sùúrù ni nígbà tí ó bá ti rí pé nǹkan tí àwọn ènìyàn ń bójú tó ó ti yàtọ̀ tí ó ṣe pé nǹkan tí wọ́n bá nífẹ̀ẹ́ sí àwọn èèyàn ò tẹ́tí sí mọ́. Lórí èyí Hazrat Amir Muawiya náà dáhùn pé ẹ̀yin ènìyàn yìí ẹ yá ṣe sùúrù. Nígbà tí òjíṣẹ́ náà sàlám ti ní kẹ́ ṣe sùúrù Hazrat Abu Ayyub sọ wípé mo fi Ọlọ́run bá ṣẹ̀rí mi ò ní tọrọ ohunkóhun lọ́dọ̀ yín. Lẹ́yìn náà Hazrat Abu Ayyub wọ́n lọ sí ilẹ̀ Basra tí wọ́n sì gbé ilé Hazrat Ibn Abbas. Hazrat Ibn Abbas ṣe ilé wọn ní òfò fún wọn tí wọ́n sì sọ wípé nǹkan tí màá ṣe pẹ̀lú yín òun náà ni èyí tí ẹ ṣe fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. ìyẹn ni pé irú ìtọ́jú eléyìí tí ẹ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam náà ni màá fún yín. Hazrat Ibn Abbas wọ́n pàṣẹ fún àwọn ẹbí wọn wípé kí wọ́n jáde. Hazrat Ibn Abbas sì sọ wípé ohun yòówù tí ó bá ti wà nínú ilé ó jẹ́ ti yín, tí wọ́n sì fún Hazrat Abu Ayyub ní ọ̀kẹ́ 2 dirham àti ẹrú 20. Wọ́n fi gbogbo ilé wọn sílẹ̀. Kìí ṣe ilé nìkan bí ó ṣe pé wọ́n tó fún wọn ní ọ̀kẹ́ 2 dirham àti 20 dirham àti 20 ẹrú. Hazrat Muslim Maud wọ́n ṣe àlàyé nípa wa anfiqu fi sabilillahi wa la tulqu bi aydikum ila tahluka wa ahsinu inna Allaha yuhibbul muhsinin. Wọ́n sọ wípé àwọn ènìyàn ní àṣìṣe nínú ẹ̀gbọ́yé ẹsẹ̀ yìí wípé wa anfiqu fi sabilillahi wa la tulqu bi aydikum ila tahlukati wa ahsinu inna Allaha yuhibbul muhsinin. Ibikíbi tí wọ́n bá ti ní ìnira láti náwó lójú ọ̀nà Ọlọ́run bá wọ́n á máa sọ wípé nǹkan tí ó lè kó ìparun bá wọn ní eléyìí, nítorí pé Ọlọ́run bá ti sọ wípé wala tulqu bi aydikum ila tahlukati wípé ẹ má ṣe fi ara yín sí inú ìparun. Nítorí náà báwo ni àwọn ṣe lè ná nínú eléyìí nígbà ìṣe pé ìtumọ̀ rẹ̀ kọ́ eléyìí láéláé wípé nǹkan tí ibi tí àwọn ènìyàn bá ní ìfòyà wípé kí àwọn mùsùlùmí má ṣe sá kúrò níbẹ̀ bí ó ṣe wípé ìtumọ̀ rẹ̀ ó ní wípé nígbà tí ogun bá ti wà
pé kí ẹ ná owó yín lọ́pọ̀lọpọ̀ torí pé bí ẹ bá dá owó yín dúró yóò di nǹkan tí yóò ṣe ikú pa yín ìdíwọ́ rẹ̀ ni yóò ṣe ikú pa yín látara bẹ́ẹ̀. Hazrat Abu Ayyub Ansari wọ́n ní ẹgbàá wípé ní àsìkò ọ̀hún wọ́n ní nípa àwọn ànsọ́rí àwọn táwọn jẹ́ ànsọ́rí ni ẹsẹ̀ yìí wáyé fún tí ó ṣe pé àwọn tí máa ń ná ní ojú ọ̀nà ọlọ́run ọba ṣùgbọ́n nígbà tí ọlọ́run ọba tí ó fún ẹ̀sìn rẹ̀ ní ìdúróṣinṣin àti iyì tí àwọn mùsùlùmí sì borí kulna al-nuqimu fi amwalina wa nusliha àwọn wípé ní báyìí àwa náà á dáàbò bo owó wa tí a sì kó jọ èyí ni yóò dára. Nígbà náà ni ẹsẹ̀ yìí wáyé wípé ẹ má ṣe yẹra láti ná lójú ọ̀nà ọlọ́run ọba torí pé bí ẹ bá ṣe eléyìí nǹkan tí yóò padà di òun náà ni wípé ẹ fi ara yín sí inú ìparun. Nítorí náà ẹ má ṣe kó owó yín jọ bí ó ṣe wípé ẹ ná lọ́pọ̀lọpọ̀ lójú ọ̀nà ọlọ́run ọba àfàìjẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀mí yín yóò lọ sí tí àwọn ọ̀tá tí wọn yóò rí àǹfààní láti borí tí yóò sì di ohun ìparun fún yín. Lẹ́yìn azatali òní àsìkò Amir Muawiya Uqba bin Amir Juhani òní gómìnà wọn fún ilẹ̀ Egypt. Uqba ní àsìkò ìjọba ọ̀hún Hazrat Abu Ayyub wọ́n ní àǹfààní láti lọ sí ilẹ̀ Egypt lẹ́ẹ̀mejì. Ní àkọ́kọ́ láti lọ wá hadith ni wọ́n mọ̀ yìí pé Hazrat Uqba wọ́n ní ẹgbàá kan ní pàtó nítorí hadith ẹyọ kan yìí ó ní Hazrat Abu Ayyub ṣe ìrìn àjò ní gbogbo wọn. Ní ẹlẹ́ẹ̀kejì òun sì ní láti bá kópa nínú ogun tako àwọn ará ilẹ̀ Rome. Marwan tí ó jẹ́ gómìnà ilẹ̀ Medina gbà náà ó sì rí ẹnìkan tí ojú rẹ̀ tí ó tẹ̀ mọ́ ibi sàárè òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam. Marwan wípé ṣé ọmọ nǹkan tí ẹ̀ ń ṣe bí wípé ohun ìbọ́lọ́wọ́n bá orogún lélẹ̀ wípé ẹ̀ ń forí balẹ̀ fún èyí. Báyìí ni wọ́n ṣe dáhùn ìgbà tí yóò bọ́ síbẹ̀ ó rí i pé Hazrat Abu Ayyub Ansari ni wọ́n dáhùn yìí pé mo wá sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ni mi ò wá sí ọ̀dọ̀ àwọn òkúta yìí. Abu Abdulrahman Magholi wọ́n ní ẹgbàá yìí pé a wà ní ibi òkun nígbà náà. Abdullah bin Qais Farazi àwọn ni wọ́n jẹ́ adarí wa tí Hazrat Abu Ayyub Ansari náà sì wà pẹ̀lú wa tí wọ́n pín àwọn èrè ogun nípa ti pé mi ò fi orí balẹ̀ fún àwọn òkúta mi ò sì ṣe ìbọ́lọ́run bá orogún bí ó ṣe pé mo ń fi ìfẹ́ mi hàn ní tí ìjọkan ṣoṣo Ọlọ́run bá sì ń bẹ lọ́kàn mi kì í ṣe pé mo ń bọ́ Ọlọ́run bá orogún. Abu Abdulrahman Awali wọ́n ní ẹgbàá pé a wà ní inú òkun tí Abdullah bin Qais Fazari àwọn ni wọ́n jẹ́ àmír wa tí Abu Ayyub Ansari náà sì wà pẹ̀lú wa tí wọ́n lọ sí ọ̀dọ̀ ẹni tí ó ń pín èrè ogun tí ó sì ń bójútó àwọn tí wọ́n ti wà nínú ìgbèkùn. Nígbà náà Hazrat Abu Ayyub wọ́n rí tí obìnrin kan sun ẹkún wọ́n béèrè pé kí nìkan tí ó ṣe obìnrin yìí wọ́n ní wọ́n ti gba ọmọ rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀ ni. Ẹni tí ó gba ẹgbàá ọ̀hún sọ pé wọ́n gbé ọmọ ọ̀hún wọ́n sì gbé sí ọwọ́ ìyá rẹ̀. Lẹ́yìn náà ẹni tí ó ń pín èrè ogun ó lọ sí ọ̀dọ̀ Abdullah bin Qais ó sì ṣàlàyé gbogbo ẹ̀. Báyìí ni wọ́n ṣe pé Hazrat Abu Ayyub wípé kí nìkan tí ó fà tí ẹ ṣe eléyìí. Wọ́n dà yìí pé mo gbọ́ tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam tí ó wí pé ẹnikẹ́ni tí ó bá mú ìpínyà wá láàrin ìyá àti ọmọ rẹ̀ Ọlọ́run bá yóò mú ìpínyà wá láàrin òun àti àwọn olólùfẹ́ rẹ̀ ní ọjọ́ ìgbéǹde. Nítorí náà àwọn ènìyàn tí wọ́n ń gba ọmọ kúrò lọ́dọ̀ ìyá wọn kí wọ́n kọ́ ẹ̀kọ́ látara eléyìí. Bákan náà àwọn tí wọ́n bá gbé ẹ̀sùn kan Islam pé ẹ wo kí nìkan tí wọ́n ń ṣe ẹ sì wo nǹkan tí Islam kọ́ wa. Ní ọjọ́ tí ó kọjá lọ náà ni èrò wá nípa ti Amẹ́ríkà yìí pé wọ́n á máa gbé àwọn tí wọ́n bá ṣe ìrìn àjò lọ sọ́dọ̀ wọn wọ́n á gbé àwọn ọmọ kúrò lọ́dọ̀ àwọn ìyá wọn tó fi jẹ́ pé lẹ́yìn ìgbà díẹ̀ àwọn ọmọ tó kí ń dá ìyá wọn mọ̀ mọ́. Ní ṣókí Islam orin kíkí mọ́ fún wa dé orí èyí pé ẹ ò gbọ́dọ̀ ṣe ìpínyà láàrin ìyá àti ọmọ débi tí ẹ fi ara ni wọ́n látàrí eléyìí. Hazrat Mursad bin Abdullah wọ́n ní ẹgbàá wáyé pé nígbà tí Hazrat Abu Ayyub Ansari tí wọ́n wá sí ọ̀dọ̀ wa ní àsìkò wọn Hazrat Uqba bin Amir àwọn ni wọ́n jẹ́
adarí ilẹ̀ Egypt nígbà náà lọ wọ́n pẹ́ láti kí irun Maghrib. Hazrat Abu Ayyub wọ́n lọ sí ọ̀dọ̀ Uqba yìí pé irun wo lélẹ́yìí, wọ́n sọ yìí pé a ní ìdíwọ́ ni. Hazrat Abu Ayyub dáhùn yìí pé nǹkan tí mo níwòye náà ni pé kí àwọn ènìyàn má bàa rò yìí kó má di pé wọ́n rò pé ẹ̀rí tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam wọ́n ṣe eléyìí ni. Ṣé ẹ ò gbọ́ tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam tí wọ́n sọ yìí pé àwọn àlùmọ̀ mi wọn yóò máa wà nínú oríire àbí wọn yóò wà ní ọ̀nà àdámọ́ tí ó pegedé nígbà tí ó bá ti jẹ́ pé wọn ò pẹ́ kí irun Maghrib títí tí ó fi di pé àwọn ìràwọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní jáde. Abu Wasid wọ́n ní ẹgbàá wí pé apàdé Hazrat Abu Ayyub Ansari wọ́n bọ̀ mí lọ́wọ́ wọ́n sì rí pé èékánná mi gùn. Ní àsìkò náà wọ́n wí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wí pé ẹnikẹ́ni nínú yín oníkálukú yín ń tọrọ ire láti ọ̀dọ̀ Ọlọ́run ọba, ó sì ń jẹ́ kí èékánná ọwọ́ rẹ̀ gùn bíi ti ẹyẹ tí ó ṣe pé àwọn ohun ẹ̀gbin wọn yóò kóra jọ sínú rẹ̀. Èyí ni pé ẹ̀ ń tọrọ àwọn ohun ńláńlá látọ̀dọ̀ Ọlọ́run ọba, ẹ̀ ń tọrọ àforíjìn, ṣùgbọ́n ipò yín ò ní pé ẹ̀ ń jẹ́ kí èékánná yín ó gùn, eléyìí tí ó mú ẹ̀gbin wọ́ sí inú rẹ̀. Nítorí náà ẹ gé èékánná yín kúrú. Nípa èyí ni hadith tó wà nínú Musnad Ahmad nípa Hazrat Abu Ayyub. Wọ́n jẹ́ ènìyàn tí wọ́n gbọ̀ngbọ́n tí àwọn sàbí a sì máa gba ẹ̀kọ́ látọ̀dọ̀ wọn. Hazrat Ibn Abbas, Ibn Umar, Bara bin Azib, Anas bin Malik, Abu Umama, Zaid bin Khalid Jahni, Miqdam bin Madi, Karib, Jabir bin Samara, Abdullah bin Yazid Khatmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n jẹ́ àwọn ènìyàn tí wọ́n gba ẹ̀kọ́ lọ́dọ̀ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam. Wọn ò ṣe àìmọ̀ra nípa ipò Hazrat Abu Ayyub. Nínú àwọn tabi'in Sayyid bin Musayyib, Urwa bin Muzair, Salim bin Abdullah, Ata bin Yasal, Ata bin Yazid, Laisi, Abu Salama, Abdurrahman bin Abi Layla. Wọ́n wà jẹ́ àwọn ènìyàn ńlá pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n sì máa gba ẹ̀kọ́ lọ́dọ̀ Hazrat Abu Ayyub. Hazrat Abu Ayyub Ansari wọ́n ní ẹgbàá yìí pé nígbà Hazrat Amir Muawiya àwọn jáde fún jihad tí àwọn sì ní àárẹ̀ àwọn sì le koko. Ní báyìí ni wọ́n wí fún àwọn ènìyàn wọn wípé bí n bá papòdà ẹ gbé mi títí tí ẹ ò fi lápòrò àwọn ọ̀tá kọjá, ẹ jẹ́ ìgbà náà ní kẹ́ ẹ tó sinmi. Mo wá fún yín ní hadith kan eléyìí tí ó ṣe pé mo gbọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ní ìbá ṣe pé àsìkò mi ò tíì tó ni mi ò ní ṣàlàyé rẹ̀ fún yín. Mo gbọ́ tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam tí ó ń wí pé ẹnikẹ́ni tí ó bá papòdà nígbà tí kò bá wá Ọlọ́run bá wọ́lógún yóò rí àlùjánnà wọ̀. Nínú ẹgbàá mìíràn ó wà yìí pé nígbà tí Hazrat Abu Ayyub Ansari tí wọ́n yóò papòdà, wọ́n sọ wípé mo fi nǹkan kan pamọ́ fún ẹ̀yin ènìyàn yìí eléyìí tí ó ṣe wípé látọ̀dọ̀ òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam ni mo ti gbọ́. Wọ́n wípé bí ènìyàn yìí bí ẹ bá ń ṣẹ̀, bí ẹ̀yin ènìyàn yìí bí ẹ bá kọ̀ láti dá ẹ̀ṣẹ̀, Ọlọ́run ọba yóò dá àwọn ènìyàn tí yóò ṣe wípé wọn yóò dá ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ọba yóò sì ṣàforíjì fún wọn. Èyí ni wípé àánú Ọlọ́run ọba àti àforíjì rẹ̀, àkìjẹ́ àánú Ọlọ́run ọba àti àforíjì rẹ̀ ni ó gbòòrò tó yìí. Ó ní ẹgbàá wípé Hazrat Abu Ayyub Ansari wọ́n kópa nínú ogun Badr. Wọn ò dúró sẹ́yìn ní ojú ogun kankan àyàfi kó jẹ́ bóyá wọ́n kópa nínú ogun mìíràn lọ́wọ́. Èyí ni pé tí ogun bá pé méjì lẹ́ẹ̀kan ṣoṣo, wọ́n á wà nínú ẹ̀kan nínú àwọn méjèèjì. Ọdún kan ni wọn ò kópa nínú ogun kan nítorí pé ọ̀dọ́ ni wọ́n fi ṣe adarí ogun. Ní ọdún ọ̀hún wọ́n jókòó, ṣùgbọ́n ní ẹ̀yìn náà wọ́n níwòye pé kí ni nǹkan tí ó kàn mí nípa ẹni tí wọ́n fi ṣe adarí, kí ni nǹkan tí mo fẹ́ fi ṣe nípa pé wọ́n fẹ́ nìkan ṣe adarí, kí ni nǹkan tí ó kàn mí nípa pé wọ́n fẹ́ nìkan ṣe adarí. Ẹ̀mẹ́ta ni wọ́n sọ ọ̀rọ̀ yìí. Wọ́n ní àgbáyé pé ọ̀dọ́ tí wọ́n fi ṣe adarí òun náà ni Abdulmalik bin Marwan. Ẹni tó ní ẹgbàá sọ pé lẹ́yìn náà Hazrat Abu Ayyub wọ́n wà nínú àárẹ̀. Yazid bin Muawiya ní adarí ogun. Ó lọ pàdé wọn nígbà náà lọ wípé ṣé ẹni ohunkóhun kí ẹ fẹ́. Wọ́n dáhùn wípé nǹkan tí mo fẹ́ òun náà ni wípé nígbà tí mo bá papòdà ẹ gbé mi títí tí ẹ ó fi rí àǹfààní ní ilẹ̀ àwọn ọ̀tá. Nígbà tí ẹ ò bá tí ì rí ààyè ibẹ̀ náà ni kí ẹ sinmi sí kí ẹ sì darí. Nígbà tí Hazrat Abu Ayyub tí wọ́n papòdà,
wọ́n gbé wọn lórí ẹran ìgàn tí wọ́n sì bọ́ sí ilẹ̀ àwọn ọ̀tá, ibẹ̀ sì ni wọ́n sin wọ́n sí kí wọ́n tó darí. ẹni tó ní ẹgbàá sọ wípé Hazrat Abu Ayyub Ansari wọ́n wípé Ọlọ́run bá wípé infiru khifafan wa thiqalan, wípé ẹ jáde ní fífúyẹ́ àti ní wíwúwo, infiru khifafan wa thiqalan, tí mo sì ríra mi gẹ́gẹ́ bí ẹni tó fúyẹ́ àtẹni tó wúwo bákan náà. nínú ẹgbàá mìíràn wọ́n wà wípé àwọn ará Mẹ́kà, ìkànnì wọn ó ní ẹgbàá wípé Yazid bin Muawiya nígbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ Abu Ayyub Ansari, nǹkan tí ó wí fún wọn lọ́dọ̀ tí wọ́n wí fún wọn náà ni wípé ẹ sálámọ̀ fún àwọn ènìyàn fún mi kí wọ́n tẹ̀síwájú láti máa gbé mi ibi tí wọ́n bá sì lè gbé mi dé kí wọ́n gbé mi débẹ̀. Yazid sì sọ gbogbo nǹkan tí Hazrat Abu Ayyub wí fún wọn, àwọn èèyàn gbà tí wọ́n sì gbé wọn dé ibi tí wọ́n rí pé àwọn lè gbé wọn dé. Hazrat Abu Ayyub Ansari lẹ́yìn òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wọ́n tẹ̀síwájú láti máa kópa nínú jihad tí wọ́n fi kú ní Constantinople. nínú ẹgbàá kan wọ́n sọ pé ní ọdún 52 Hijri òní Yazid ọmọ Muawiya nígbà khilafa bàbá wọn, òun náà ni ó gbá àwọn ará Constantinople jà. ọdún ọ̀hún náà sì ni Abu Ayyub Ansari papòdà. Yazid bin Muawiya ni ó kí jánásà wọn tí ibùjí wọn sì wà ní ilẹ̀ Constantinople. ẹni tó ní ẹgbàá wa ó sọ wípé àwọn ará Rome wa máa dáàbò bo sàárè wọn tí wọ́n sì máa tọrọ omi òjò láti ibẹ̀. nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé Hazrat Abu Ayyub Ansari wọ́n kópa nínú ogun ní àtakò sí àwọn ará Rome nígbà Muawiya tí wọ́n sì papòdà ní Constantinople ní ọdún 50 bí 51 Hijri. ibẹ̀ sì wọ́n sí. nínú ẹgbàá mìíràn wọ́n sọ pé Yazid bin Muawiya ó ní kí àwọn tí wọ́n wà lórí ẹṣin kí wọ́n tẹ̀síwájú láti máa kọjá níbẹ̀ títí sáré wọn tí wọn kò sì ṣe rí mọ́. nínú ẹgbàá mìíràn wọ́n ní nígbà tí wọ́n sin Hazrat Abu Ayyub ní àárọ̀ ọjọ́ kejì, àwọn ará Rome wọ́n béèrè yìí pé kí ni nǹkan tí ẹ̀yin ènìyàn yìí ń ṣe ní òru àná. wọ́n dà yìí pé Hazrat Abu Ayyub Ansari tí wọ́n jẹ́ sàbẹ̀ ìkànnì àwọn àgbààgbà sàbẹ̀ òjíṣẹ́ wa sallallahu alayhi wa sallam, wọ́n ní tí wọ́n sì wà ní àwọn tí wọ́n kọ́ gba Islam, àwọn ni à ń sin gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ rí wa tí a sì fi Ọlọ́run bá ṣe rí. Mujahid sọ wípé nígbà tí wọ́n mú wọn sí ọ̀dọ̀ wọn, àwọn rí wọn tí wọ́n máa ń bọ́ síbi sàárè wọn láti tọrọ òjò. èyí ni ẹgbàá, ṣùgbọ́n Ọlọ́run bá ló mọ bí òdodo rẹ̀ ṣe rí. Hazrat Abu Ayyub Ansari wọ́n papòdà ní ọdún 50 àbí 51 àbí 52 ti ọdún Hijra. Mizar Hazrat Abu Ayyub Ansari wà ní ilẹ̀ Turkey. ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Turkey ni wọ́n sì máa ṣe ìbẹ̀wò síbẹ̀. ní ibi báyìí òun náà ni ọ̀rọ̀ àwọn sábẹ́ Badr báyìí ni ó tán sí, ṣùgbọ́n a ṣe àlàyé nípa àwọn tí sábẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ní ẹ̀kúnrẹ́rẹ́. bákan náà ní ìpilẹ̀ṣẹ̀ a sọ̀rọ̀ nípa àwọn sábẹ́ kan tí ó jẹ́ pé bí nǹkan tuntun bá jáde láti ṣe àlàyé nípa wọn, wọ́n á tún ṣe àlàyé síwájú sí nípa ìtàn àwọn sábẹ́ ọ̀hún. bí péréte ni wọ́n yóò sì jẹ́. ní báyìí màá ní láti sọ nípa àwọn ènìyàn kan tí wọ́n papòdà ní àwọn ọjọ́ tí ó kọjá lọ, tí màá sì kí jánásà àwọn bákan náà lẹ́yìn ìrun. ẹni àkọ́kọ́ ní Mukalam Abdullahi Manda Sahib tí wọ́n jẹ́ mọ̀rọ́bí. ní ọjọ́ 25 oṣù kẹsàn-án ni wọ́n papòdà inna lillahi wa inna ilaihi raji'un. ọdún 1999 ó ní wọ́n ṣe ìgbìyànjú fúnra wọn tí wọ́n sì wọ inú jàmá. nígbà tí wọ́n parí jamia ní ọdún 2003 wọ́n tẹ̀síwájú láti máa ṣe iṣẹ́ ìfarajìn fún jàmá títí tí wọ́n fi papòdà. olóògbé wọ́n jẹ́ ẹni tí ó jẹ́ olódodo, ẹni tí ó ní ìtẹríba, tí ó nífẹ̀ẹ́ ìjọsìn lọ́pọ̀lọpọ̀. nínú ẹbí wọn yàtọ̀ sí aya wọn, ọmọkùnrin 2 àti ọmọbìnrin 2 ni wọ́n fi sílẹ̀ sáyé lọ. kí Ọlọ́run bá kí ó ṣe àforíjì fún wọn, kí ó sì jẹ́ kí tayọ tọmọ kí wọ́n ní ìfọ̀kànbalẹ̀. jánásà eléyìí tí ó kàn
wọ́n ní tí Mukarram Sirajul Islam Sahib tí wọ́n wá láti ilẹ̀ Bangladesh wọ́n papòdà ní ọjọ́ kẹrìnlá oṣù kẹwàá 2020 inna lillahi wa inna ilaihi raji'un. Ní ọdún 2002 ó ní wọ́n parí Jamiatul Mubashirin ní ẹnu ẹ̀kọ́ oṣù mẹ́fà wọn tí wọ́n sì jẹ́ ẹni tí ó ń ṣiṣẹ́ farajìn fún jàmáà. Èyí ni ó fà tí ó fi jẹ́ wípé ọdún méjìdínlógún ó ní wọ́n fi ṣe iṣẹ́ fún jàmáà tí wọ́n sì jẹ́ ẹni tí ó ní ìfarajìn àti ìṣọ̀kan òdodo lọ́pọ̀lọpọ̀. Yàtọ̀ sí aya wọn, wọ́n fi ọmọbìnrin mẹ́ta sílẹ̀, méjì ni wọ́n ti ṣe igi, ẹyọ kan ni ó ṣẹ́kù tó ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́. Kí Ọlọ́run bá kí ó ṣe àforíjì fún wọn, kí ó sì jẹ́ kí ó jẹ́ kí wọ́n pàdé àwọn olólùfẹ́ wọn, kí ó sì jẹ́ káwọn ẹbí wọn tẹ̀síwájú nínú ire wọn. Ẹni èyí tí ó kàn òun náà ni ti ọmọ Hazrat Masih Maud alayhi salatu wassalam àti ọmọ Khan Sahib àti ọmọ Amatul Hafiz Begum Sahiba àti ọmọ Abdullah Khan Sahib tí wọ́n jẹ́ Kalam Shahid Ahmad Khan Pasha Sahib. Ọjọ́ 22 oṣù kẹwàá wọ́n ní wọ́n papòdà ní ọmọ ọdún 95 ní ilé ìwòsàn. Inna lillahi wa inna ilaihi raji'un. Pẹ̀lú ojú Ọlọ́run bá Mùsí ni wọ́n jẹ́. Mukarram Shahid Ahmad Khan Sahib wọ́n ṣe igi lẹ́ẹ̀mejì. Igi aláwọ̀kọ́ òun ni ti Mukarram Amatu Shukur Sahiba tí wọ́n jẹ́ ọmọ Hazrat Khalifatul Masih kẹta ní ọdún 1962 tí ó ṣe pé Maulana Jalaluddin Sham Sahib àwọn ni wọ́n ṣe igi wọn nítorí pé Hazrat Muslim Maud wà nínú àárẹ̀ nígbà náà lọ. Wọ́n ní ọmọ 5, ọmọkùnrin 2 àti ọmọbìnrin 3. Igi wọn ẹlẹ́ẹ̀kejì Seminat Sahiba wọ́n ní wọ́n ṣe pẹ̀lú ní ọdún 1973 tí wọ́n sì ní ọmọ kan tí ó wà ní Amẹ́ríkà ní àsìkò yìí. Wọ́n ní àǹfààní láti ṣe àwọn ìrìn àjò lọ sí àwọn ìdálẹ̀ pẹ̀lú Hazrat Khalifatul Masih kẹta. Bákan náà wọ́n tún ní oríire mìíràn ilé tí aya wọn sọ nípa wípé wọ́n jẹ́ ẹni tí ó máa ń tọ́jú àwọn aláìní lọ́pọ̀lọpọ̀, débi wípé wọ́n tún ní láti kọ́ ilé kan fún wọn kí wọ́n lè bá tẹ̀síwájú láti máa ṣe àránṣe fún àwọn aláìní. Kí Ọlọ́run ọba kí wọ́n bá ṣe àforíjì fún wọn, kí wọ́n sì ṣe àánú fún wọn. Kí ó jẹ́ kí àwọn ọmọ wọn náà kí wọ́n fi gbà gbogbo wà pẹ̀lú jàmáà àti ètò khilafa. Janaza eléyìí tí ó kàn òun ni ti Mukarram Sayyid Mashkud Ahmad Sahib láti ilẹ̀ Sheffield ní UK. Wọ́n papòdà ní ọjọ́ 8 oṣù kẹsàn-án látàrí ìdádúró ọkàn. Inna lillahi wa inna ilaihi raji'un. Nínú ẹbí wọn, bàbá wọn ni wọ́n kọ́ wọ inú jàmáà. Ìyẹn Sayyid Nazil Hussain ní ẹni tí ó ṣe ìrìn àjò lọ sí Qadian láti lọ ṣìbáàt lọ́dọ̀ Hazrat Masih Maud ní ọdún 1902. Sayyid Masud Ahmad Sahib lẹ́yìn ìgbà tí wọ́n wá sí ilẹ̀ UK wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé Sheffield. Nígbà tí ọ̀dọ̀ wọn ni wọ́n kọ́ fi ṣe ibi ìkírun tí wọ́n sì tẹ̀síwájú láti máa jẹ́ president jàmáà níbẹ̀. Lẹ́yìn náà títí di ìgbà tí wọ́n fi papòdà wọ́n ní àǹfààní láti jẹ́ secretary Ziafa. Olóògbé jẹ́ ẹni tí ó ní ìgbésí ayé ìrọ̀rùn àti ìtọ́jú àwọn ènìyàn, sùúrù àti ẹni tí ó jẹ́ olódodo àti tó ṣe fọkàntán. Wọ́n ní ìbáṣepọ̀ tí ó dánmọ́rán pẹ̀lú ètò khilafa. Ọmọ wọn Dr. Aisha Sahiba wọ́n kọ wípé wọ́n máa ní kíkí mọ́ fún wa wípé kí a wà pẹ̀lú jàmáà pàápàá jùlọ ètò khilafa, àti wípé wọ́n máa ní kíkí mọ́ fún wa wípé kí a pàdé khalifa láàrin oṣù mẹ́fà kí Ọlọ́run ọba kí ó fún ọmọ wọn àti aya wọn ní sùúrù àti ìfaradà. Kí Ọlọ́run कि हमें जमात और खुसूसन खिलाफत के साथ जोड़ने की कोशिश करते रहते और हर 6 माह बाद खलीफतुल मसीह से मुलाकात की तलकीन करते थे। अल्लाह ताला उनकी बेटी और अहलिया को सब्र और हौसला अता फरमाए
इनसे मग़फ़िरत और रहम का सलूक फरमाए शाह साहब से, और अल्लाह ताला इनकी औलाद को, बेटी को, अलिया को, इनकी नेकियों को जारी रखने की तौफीक अता फरमाए। अल्हम्दुलिल्लाह नहमदुहु व नस्तईनुहु व नस्तगफिरुहु व नुमिनु बिही व नतवक्कलु अलैहि व नऊज़ु बिल्लाहि मिन शुरूरि अनफुसिना व मिन सय्यिआति अअमालिना मन यहदिहिल्लाहु फला मुदिल्ल लहु ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر